gbogbo nǹkan tí bàbá wa Onírìṣà ṣe nígbà yẹn ìfẹ́ náà fẹ́ kó wà láàrin gbogbo ọba ilẹ̀ Yorùbá. Wọn ò yan ẹnìkan sọ́tọ̀, àwọn fúnra ara wọn gbé ipò ọba yẹn Ọọ̀ni, kò sẹ́ni jẹ́ bímọ ẹ̀ kó sọ ní Ọọ̀ni. Láyé àtijọ́ ẹni máa rí Ọọ̀ni sójú, Ọọ̀ni òde ló máa rí. Ọọ̀ni òde fún ara ẹ̀gbọ́n kò ní wọlé lọ́tọ̀ Ọọ̀ni. Àwọn ọmọdé wá ọwọ́ mọ̀tàmẹ́sẹ̀ wọn lọ máa rán lọ bá bàbá. Ṣùgbọ́n bàbá wa tó wà ń bẹ̀ nísìnyí kò sígbà tó wọ ọ̀dọ̀ Onírìṣà àfi tí wọn bá sí ilé nìkan lè ní ráyè láti wọlé. Àmọ́ àwa Yorùbá pàápàá àwọn ọba wa wọ́n máa ń Ọlọ́run má yẹ ká ṣe àṣìṣe. Ẹ mọ̀ pé nígbà míì gbogbo nǹkan tẹ́lẹ̀ mi bá ń ṣe ó máa ń kà fún pé òun rí ìfà tàbí ẹni tó ń ṣe yẹn owó tó ń ná yẹn kò wọ́n ní yiniyini kẹ́ni kó lè ṣe ìmíì ni. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ ìmọ̀ràn pé bàbá wa Onírìṣà etí wọn kì í di sí nǹkan tí ó bá ti jẹ́ ìdàgbàsókè ìlú pàápàá ìdàgbàsókè ilẹ̀ Yorùbá. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò tí ì lè ju bí ọ̀sẹ̀ mẹ́rin lọ mo lọ sọ́dọ̀ wọn, a sọ wọn ọ̀rọ̀ tó pọ̀. Mo wá bi wọ́n léèrè nípa ọ̀rọ̀ kan tó ń jà rànyìnrànyìn lórí ẹ̀rọ ayélujára bíi àjèrè pé Aláàfin kò ní dé nígbà tí bàbá ní bí Ọlọ́run ṣe rán wọn làwọn máa ṣe tọ́wọ́n bá tó rí wọn lọ́la àwọn ò torí tí ọ̀pọ̀ èèyàn ń wí bọ́wọ́n ṣe kí náà làwọn máa tó kí. Ọ̀rọ̀ yẹn wá ṣọ́ọ̀kì mi pé gbogbo àwọn plọ́gà tó jẹ́ pé ohun tó máa jẹ náà wá ṣe mọ̀ gẹ́gẹ́ bí olóyè Àgbàkin níṣẹ́ ló yẹ kán sọ ọkọ̀ tó máa jẹ́ káwa ìbínú. Ṣùgbọ́n ṣe ni ọ̀rọ̀ tí bàbá sọ ni pé ibi kíkí lọ́mọlúwàbí ti bẹ̀rẹ̀. Àwọn òfẹ́ nìkankan ti tẹ̀ bí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá bó ṣe máa dàgbàsókè ló jẹ wá lógún. Àwọn náà máa gbọ́ nǹkan tí à ń sọ yìí, àtúnṣe dẹ̀ máa wà. Ìpàdé lọ́balọ́ba nílẹ̀ Yorùbá ó tún máa padà sí ọ̀dọ̀ bàbá wa Onírìṣà lágbára Ọlọ́run. Àpapọ̀ ní kú wọn, à ń pẹ́ lóyè, à ń dàgbà, à ń pẹ́ láṣẹ. Gbogbo àwọn tí ó ń sọ̀rọ̀ lóríṣiríṣi sí wọn, bàbá wa Onírìṣà dàbí igi ọsàn tó pọ́n tí gbogbo ayé fẹ́ mu lórí ẹ̀. Ẹ mọ̀ pé ọ̀nà kọ́nà lọ ní kálukú máa bá ká tiẹ̀. Ẹlòmíì alẹ́ kò mọ, ẹlòmíì àká jẹ́jẹ́, ẹlòmíì àpọ́n sókè. Síbẹ̀síbẹ̀ igi yẹn ó tún padà dàgbà, ó tún padà so èso ni. Òun ni ọ̀rọ̀ tá a kà níwèé Yorùbá. Wọ́n ní igi eléso ni èmi, Olúwa kò dá mi ní asán. Gbogbo èrò tó ń lọ tó ń bọ̀ ẹ̀yà kẹwàá ká nínú èso mi kí ẹ fi pẹ̀rù gbẹ yín. Ṣùgbọ́n mo bẹ̀ yín ní ẹ̀bẹ̀ kan kí ẹ má ṣe tì mí ṣubú. Gbogbo ẹni tó bá ń wá ìṣubú bàbá wa Onírìṣà ayé ìtọ̀hún àtàkùkù ayé ẹ̀ kò ní nítumọ̀ nítorí pé ẹnìyẹn kò wá dàgbàsókè ilẹ̀ Yorùbá. Torí bàbá gbogbo ohun tó ní náà fi ń dùn kílẹ̀ Yorùbá lọ sókè. Ìlú wọn Ọọ̀ni nílé Ifẹ̀ ní kọ́kọ́ náà ṣe ń ribiribi sí. Wọ́n ṣe ṣe sẹ́kù náà ṣe sí Àkúrẹ́. Mo tún lọ síbi kan ní ọ̀nà Iléṣà, mo tún rí ọjà Jámọ̀. Wọ́n ṣe ṣe káàkiri gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn. Gbogbo wọn náà ẹni bá ní àrà tó yé àràgbádá ẹkùn tí ó jọjú ni. Gbogbo àwọn ọba tó ń rí wótòwórò àtọ̀wọ́n oníṣọ́kúsọ kọ́wọn náà bọ́ síta káwọn náà máa ṣe gẹ́gẹ́ bí bàbá ṣe ń kọ́ nǹkan káàkiri gbogbo ilẹ̀ Yorùbá yẹn. Èyí ẹgbẹ́ ayé lámọ̀ pé ọ̀wọ́n náà ṣe bẹ̀bẹ̀ ṣùgbọ́n nísìnyí bẹ́ẹ̀ náà ń ṣe o.